ọ̀rẹ́ lọ́rùn gbogbo ayé Jésù gba ọpẹ́ wa. A fẹ́ bá ọ sọ̀rọ̀, a fẹ́ kó o bá wa sọ̀rọ̀, a fẹ́ kó o bá wa, a fẹ́ kó o kọ́ wa láti ọ̀ràn wa. Jésù ọya ṣe bẹ́ẹ̀ jáyìn ọ́ Jésù olúwa wa, amen. Ẹ kú déédé wòye gbogbo ènìyàn tó ń wò mí pátápátá ní àgbáyé. Ohun tí ẹ̀mí ẹ̀mí máa rán mi sí wa lónìí mà tó ń rèé o, ó tún yàtọ̀ díẹ̀, torí lọ́tún lọ́tún báyìí lọ́jọ́ ń yọ. Lórúkọ Jésù ayéwo ò ní bàjẹ́. Ohun tí ẹ̀mí máa rán mi sí wa ni mo pe àkọlé rẹ̀ ní Why Not Wait For Your Time. Kí ló dé tí o dúró de àkókò rẹ? Why Not Wait For Your Time. Bàbá màmá mò ń bá yín sọ̀rọ̀, Ọlọ́run ń bá yín sọ̀rọ̀ lónìí pé kí ló dé tẹ́ ẹ̀ lè dúró dàkókò yín. Ẹ̀sà, kí ló dé tẹ́ ẹ̀ lè dúró dàkókò yín. Bàbá, kí ló dé tẹ́ ẹ̀ lè dúró dàkókò yín. Ẹ̀sà, kí ló dé tẹ́ ẹ̀ lè dúró de àkókò tọ́lọ́run ní fún yín gan. Why not wait for your time. Kí ló dé tẹ́ ẹ̀ ń sáré, tẹ́ ẹ̀ ń wo ẹṣin ẹlòmíì sáré? Kí ló dé tẹ́ ẹ̀ tọ́ yẹ pé àwọn tó wà, àwọn tí ẹ̀yin náà ẹ̀ ń sá eré pé tó lágbájá ti ń lo mọ́tò, èmi náà fẹ́ lo mọ́tò. Nígbà tákòkò tẹ́ lo mọ́tò tí tò, kí ló tẹ fẹ́ sí eré sá? Ẹ ṣe dúró àkókò yín. Àkókò ní gbogbo nǹkan láyé. Àkókò tọ́lọ́run ní fún yín yàtọ̀. Ẹni tẹ́ ń wò tó ti ń lo mọ́tò yẹn, àkókò tiẹ̀ lò tó. Ẹ̀yin lè ti bẹ̀rẹ̀ iṣẹ́ olúwa tipẹ́, ṣùgbọ́n ẹ̀ tí ní mẹ́mbà, ẹ̀ tí ní ìjọ yín ò tí stand. Bẹ́ẹ̀ni ẹni tó wá bẹ̀rẹ̀ lẹ́yìn yín, ó ti di ńlá, ó ti dẹni tó ń lọ ìlú Èbó. Àkókò tiẹ̀ nìyẹn. Why not wait for your time. Ẹ mọ́ kànjú, ẹ mọ́ sáré mọ́tò kọlu kẹ̀kẹ́. Ẹ dúó di àkókò yín. Àkókò yín ni ẹ dúó dè. Ọlọ́run mọ bó ti ń ṣètò gbogbo. Ẹ jẹ́ ká wo ohun tí Ọlọ́run wí nínú ìwé oníwàásù orí kẹta, ẹsẹ̀ ìkíní sísàlẹ̀ díẹ̀. Olúkúlùkù ni àkókò wà fún, àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run. Ìgbà bíbí ni àti ìgbà kíkú. Ìgbà bíbí ni ọ̀tọ̀, ìgbà kíkú ọ̀tọ̀. So olúkúlùkù ló ní àkókò tiẹ̀. Ọ̀tọ̀ nígbà tá máa bí èèyàn, ọ̀tọ̀ nígbà tí èèyàn máa kú. So automatically ọ̀tọ̀ náà ni ìgbà tó tọ́lọ́run ti yọ̀ǹda fóníkálùkù láti ráàánú gbà. Ọ̀tọ̀ làkókò tọ́lọ́run ti fóníkálùkù láti rógolò. So there is always a time for everything. So nítorí ni ẹ mọ́ kànjú kọjá kádàrá, ẹ dúó di àkókò tọ́lọ́run ní fún yín. Ẹ mọ́ kànjú, ẹ mọ́ torí gbèsè yẹn ò lọ, ẹ fẹ́ lọ dọ́gbọ́n sí i náà. Torí pé bísínẹ́sì rẹ ò dìde, ọ fẹ́ lọ dọ́gbọ́n sí i rárá mọ́ dánwò. Torí pé ò rọ́mọ bí ilé ọkọ, ọ wá fẹ́ lọ ṣàgbèrè bọ́yá ẹ, bọ́yá ọkọ àbọ́kọ àbíyàwó rẹ, ó ní òní ní nǹkan ń ṣe, wọ́n wá ní olọ́ tẹ́ẹ̀sì ẹ̀ wò ń ta, ìwọ náà wá fẹ́ gbèsè rẹ̀, mọ́mọ̀ dánwò. Dúó di àkókò rẹ. Àkókò rẹ ló ṣe pàtàkì. Mọ́ kànjú kọjá àkókò tọ́lọ́run ní fún ọ. Torí pé ìyà ń jẹ ọ nǹkan le, ó dàbí nǹkan fún ọ, ọ wá fẹ́ lọ wọ ẹgbẹ́ òkùnkùn, ọ fẹ́ lọ sáré tẹ́lì kan ò sáré. Mọ́ dánwò, nítorí pé ìyà ń bẹ lẹ́yìn ẹ̀, dúó di àkókò rẹ. Gbọ́, ìgbà gbígbìn àti ìgbà kíká ohun tí a gbìn. Ọ̀tọ̀ nígbà tá a máa gbé nǹkan sínú ilẹ̀, ọ̀tọ̀ ní nǹkan ìgbà tá a máa kérè ẹ̀, kò sọpọ́n tá a máa dá, àkókò yẹn máa pé sá ni. O lè sọ pé ìgbà tó gbin àgbàdo náà ló sì máa kérí àgbàdo yẹn lójú ẹsẹ̀. Rárá, wà oṣù mẹ́ta mẹ́rin máa kọjá kó o tó rí èso àgbàdo yẹn gbìn. So nítorí náà, àgbẹ̀ tí ò bá wá lè dúó di àkókò yẹn, ẹ jọ̀ọ́ kí ló fẹ́ ṣe sí? Ṣé yóò fún oògùn ṣe ni? Ẹ gbin ọ̀gẹ̀dẹ̀ lóko, ẹ wá dóko ńjọ́ kejì, ẹ retí pé kẹ yọ àdàsọ́gẹ̀dẹ̀ yẹn kẹ bẹ́ èso lórí ẹ̀, kò pọ̀ síbù. Lẹ́yìn ọdún kan lẹ́ẹ̀tọ́ le ṣe. Ìgbà ní gbogbo nǹkan. Ìwọ tó dáko tó gbé kòkó, o ò ti mọ̀ wípé dandan ni ó di ẹ̀yìn ọdún mẹ́ta sí mẹ́rin kó o tó lè máa rí èso kálórí kòkó yẹn. O ò ṣe dúró dàkókò rẹ. Àwọn nǹkan wọ̀nyí ti ń fún ọ ní àpẹẹrẹ. Ọ̀tọ̀ nígbà tá a máa bímọ tí ó wà ní kékeré tá a máa fún lọ́yàn. Ọ̀tọ̀ nígbà tí ó máa jókòó. Ọ̀tọ̀ nígbà tí ó máa fà, tí ó máa fìdíwọ́. Ọ̀tọ̀ nígbà tí ó máa rákòrò. Ọ̀tọ̀ nígbà tí ó máa rìn díẹ̀ díẹ̀. Ọ̀tọ̀ nígbà tí ó máa sáré. Ọ̀tọ̀ nígbà tí ó máa fún lóúnjẹ fúnra yín. Ọ̀tọ̀ nígbà tí òun gangan máa dájẹ fúnra rẹ̀. Ọ̀tọ̀ nígbà tí ó máa ṣe bábábábá. Ọ̀tọ̀ nígbà tí òun fúnra rẹ̀ yóò máa sọ pé òun fẹ́ dá sọ̀rọ̀. Oh God, àkókò ni gbogbo nǹkan. Ọmọ tá a bí lónìí ò lè sọ pé òun fẹ́ sọ̀rọ̀ lónìí. Ọmọ tá a bí lónìí ò lè sọ pé òun fẹ́ rìn lónìí. Ọmọ tá a bí lónìí ò lè sọ pé òun fẹ́ gbéyàwó lónìí. Ọmọ tá a bí lónìí ò lè sọ pé òun fẹ́ wọ yunifásitì lónìí. Nítorí pé ó gbúdọ̀ dúró di àkókò rẹ̀. Nítorí náà, bàbá màmá, ẹ dúó di àkókò yín. Ẹ mọ́ sáré mọ́tò kọlu kẹ̀kẹ́. Why not wait for your time. Ìgbà pípa àti ìgbà ìmúláradá.
igba wiwo lule ati igba kiko so orisirisi gbogbo nkan won ti wa ni akoko re awa lasiko ojo a koja lo asiko erun tun bo yo koja lo igbo tutu tun bo a koja lo igbo ye tun bo a koja lo tori bi gbogbo nkan yi lo ti ni akoko e jo mo be yin ni mo furuko olohun be yin e duro di akoko yin iwo to nwo ma to ro mo bi yen wa bi omo suoli iwo duro da akoko re titi o ti to ojo riri o ti to ti mama sara ko ti to rara duro de ojo riri o ti to ti mama ala duro de ojo riri o ti to ti elisabeth duro de mo kanju ko ja kadara mo kanju koja ojo ori re olorun duo de o duo di akoko re akoko lo ni gbogbo nkan mo wa magic kiri mo wa magic duo de miracle olorun akoko ni o duo de wait for your time to ba lo fe sare tori pe nkan o rorun o rowo jeun ko si nkan kan e duro de akoko yin e mo sare mo to ko lu keke Oluwa ran mi si olaro yi ni gbogbo bi to tin wo mi papata lagbaye mo be o ni duo di akoko re o duo di akoko re o mo kanju koja ojo ori re mo kanju koja kadara re mo kanju koja akoko re tori pe akoko t'Olorun ni fun o o ku die duro di Oluwa duro di akoko re tori bi akoko tori yen o se pataki wa gbo mi dada ko so gbon to fe da si ohun t'Olorun ma se fun oni 20 years bi o le fa gidi fa ko se fun lodun ilai lai o ma duro di akoko yen because our God is a God of time so o ti man schedule time oni kaluku be ni akoko ni o ah eh lagbaja ti lo moto o ti lo ilu ebo emi na fe sare be mi na o se dabi re o je we duro da koko e duro da koko e o akoko t'Olorun so pe yen ma lo ilu ebo lo lo yen nigba ta si ko ti e na ba de bi miracle lo ma se ri o ma so ah Olorun aso le se le femi na sugbon nigba to ba I le duro da koko opopolopo loni e wo ibi ti won ti ya si e wo ire ti won ti rin elomi ti ba ku ojiji pade elomi ti ku pri basuoli elomi ti ya were elomi ti rin wogo nitori e le duro di akoko won e jo mo be yin na eyin odo eyin iran si Olorun eyin eniyan eyin gbogbo God e duro di akoko ti yin o fe se governor won wa ni o lo ma gbebo won lo se le ko lo se tohun be si ni akoko re o ti to o je duro da koko e duro de mo ranti ni odun kan ninu aginju lodo mi enikan wa ba mi oru lo fi wa enikan lo satona lodo mi bo ti de oni baba e je gbadua fun wa mo ni ta lo so pe baba ne mi eyin na wo bi mo se ri janjala bi enu resi awon ni e ma so be o le n to juwe wa fun yin so pe olorun gbe nu yin sa e jo a kan fe ke gbadua fun ani afẹ bẹrẹ si ni dije awa na fẹ dije fun oro nti mo so ti pe o ti yan bi odun mewa seyin bayi awa na fẹ dije fun gomina e jo sa e gbadua fun wa mo se diju ti mo bẹrẹ adua ohun ti e mi ran so pe segun madanwo nitori akoko re o ti to so ri eni to fe en to ma di ori aga yen o ti duo so leyin tele ba eni ma lu odun mejo re leyin tele ba du odun mejo tan elomi ma tun gba leyin tele elomi ba gba tan o lo tun odun mejo leyin odun mejo yen ni akoko re ma wa to mo ni Mr. Man go and wait for your time o bi lojan yo ko loro mi o so fe en to nu wa o ni bo o ni se bo so pe money ni ase lenu ni wa ti o le gba duo fun mi na won bi ru ko loro mi lojan na won ni won ni gogo bi tan lo pata won so pa won ma de be leyin ti won binu lo mo so ni pa duro da koko wait for your time is very essential leyin ton lo gomina yen je nigba na oru lo wa pada ba mi lori oke o do bale oni baba ah oni mo gba pe ni to t'Olorun gbe nu yin mo ni kilode o lo ntin ko ma o ntin amoto fe lomi o ntin ko le fe lomi o ntin le lomi lo si lu oyinbo nigba to so pe ona abajo fun aye ohun ni to ma fi debe mo wa ni now so ti wa lori aga yen o lesa olohun o lohun o debe o nkan na wu anadarun ni mo ni now nigba ti mo so fun yin jo ni e binu ko lodo mi e l'Olorun o gbe nu mi soro now se ta l'Olorun gbe nu e soro bayi nitori na e duro di akoko yin mo ni bo so rodun meje ma oja elomi na tun bo to no to sodun mejo leyin odun mejo ti e nigba na lo na re ni wa to l'Olorun to ma lo to ese wa sign ni e nitori na duo di akoko re media o duo mo ma so o ti para si loyin bo
o ma nko mi lako ka ni baba mo ni kin kin ni obo ni sodun mi o ti pe mo loku die hallelujah mo so nipa akoko now gbogbo ni ayo to wa rin owo to nanda no ngba na nigba ti o le nuda akoko re ejo se ko bo si ofifo se ko bo si fame nitori pe ki si akoko re niyan o kan fe fagidi gban ti o to si ne o fe fagidi rin lasiko ti o ye ko rin ewo en ti o ba ye ko jade lasiko to ye ko jade nkan ma se iya ma je nitori na duo di akoko re why not wait for your time o nwo mi lone duo di akoko re nitori pe igba onikaluku ototo ni o bo ti duro di akoko re bo ti wo iwo to fe lo sare ma sare mo iwo to fe lo we mo we be mo iwo to fe lo kanju mo kanju mo akoko eni ko duro de o nitori pe wo die loku your time is come loruko Jesu ti Nazareti agbara ti wa fi duro di akoko re olorun a gbe wo e mo gbadua ijoba Jesu wa debe wa dera anugba be ni yo ri Jesu oluwa wa amen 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 loruko Jesu God bless you te ba ni enter lati ba so e WhatsApp number an be ye ke se ba so lo ko so dera fun yin God bless you all you are blessed in Jesus name wait for your time.